Èmi baby ló ń ṣe mi daddy ẹ kíni. Bá lọ́ọ̀dọ̀ ẹ kí wájú. Kí kàtìkàtì tí kí má bínú orí ibú wo. Kí má bínú orí ibú wo. Èwo ni kàtìkàtì? Ṣé sọ́dọ̀ àwọn yín ká ló tún lọ jókòó sí tó lóhùn wo fíìmù òṣì? Iṣẹ́ tí mo rán ẹ ńkọ́? Mo ti ṣe. Ẹni kí mú ìwé wá. Ṣé ẹ fẹ́ kọ lẹ́tà ni àbí? Gbà máa ní omúwèé wá ńkọ́. Gbà mo ní omúwèé wá ńkọ́. Ẹlẹ́nu tì. Nǹkan lẹ́tà. Bó mo ṣe rí lójú ẹ̀? Ẹ̀dùn pọ̀. Mo rẹwà. Rẹwà. Ọmọ àlè. Rẹwà. Rí tó rí mi yìí tí mo múra dáadáa. Ẹ múra dáadáa. Tí mo dégò yìí. Gidi. Ọ̀fọ́ fún. Mo fọ́ fún. Orígò mi ni. Borí. Ọ̀rọ̀ ọ̀run mi ni. Orí pàǹpà. Orí pàǹpà. Orígò mi náà. Borí. Orígò mi náà. Ọ̀fọ́ fún múra yìí. Mo fọ́ fún. Emily. Bàbá Mọ́gàjì. Emily. Bàbá Mọ́gàjì. Ẹ sọ̀rọ̀ má gbẹ̀yìn wá. Má tún gbẹ̀yìn wá. Torí ohun tí mo pè ọ́ fún. Ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀. Mo mọ̀ pé ọmọ tó ní làákàyè ni ọ́. Òye sì yí ọ. Torí májíà la fi ya májíà lọ fa. Bẹ́ẹ̀ni. Ìrí tí ọ̀rẹ́ mi àwọ̀ ọ̀kàwé làwa fi rán wọ léèwé. Ìrí torí mi sọ́dá kí n mọ́ gbé èbò. Kí n mọ́ lọ láwùjọ kí n má lè sùn èbò kọ́ yanrantí. Só bójú mu. Kò bójú mu. Emily. Daddy. Wọ́dà. Emily. Ọmọ kan mo rí tí mo fẹ́ fẹ́. Ṣé lóòótọ́? Sọ wá rọ́ mo bí òun. Ìfẹ́ fi Yorùbá bá sọ̀rọ̀ rárá. Ayé ti da ayé internet. Bẹ́ẹ̀ni. Ayé networking internet of Nigeria Limited. La wà báyìí. Èèbó ni mo fẹ́ fi bá sọ̀rọ̀. Èèbó mo fẹ́ràn rẹ mo kọ́ fẹ́ kọ́kọ́ sọ. Ntọ́gbànú kọ́kọ́ kọ́ mi ní èèbó mo fẹ́ràn rẹ o. Tí bá sọ fún ìṣe máa mọ̀. Ìṣe ní mọ̀ nǹkan bẹ lára ẹni. Èmi kíkọ́ ni mímọ̀. Gbà àrọ́wọ́ náà lè lọ léèwé ṣé ẹ̀ẹ̀kan náà lọ́mọ̀wé ni. Mo ti gbọ́. Mo fẹ́ràn rẹ lóyìnbó òun ni I love you. Ẹ sọ kí n gbọ́. O ti ẹnu ẹ̀ yá ó pè lẹ́yọ kọ̀ọ̀kan ni. I love you. Ó yá ẹ pè papọ̀. I loved you. Ẹ máa bẹ̀rẹ̀ nìyẹn o. Ọmọ ọkọ mi náà ni I loved you. Ṣé mi sọ díù síbí báyìí nísìnyí? I love you. I love you. Ó yá ẹ pè pọ̀. I love you. Ẹ tún sọ lẹ́ẹ̀kan sí. I love you. Ẹ tún sọ sí. I love you. I love you. I love you. I love you. Yeah! Emily ọmọ bàbá Mọ́gàjì. Mo bá ti ṣe ìbò náà nù. Ó yá tún sọ sí. I love you. I love you. I love you. I love you. Ó wá kù. Mo fẹ́ fẹ́ ọ sílé. Sílé ìyàwó. Mo fẹ́ fẹ́ ọ ìyàwó. Okay. I want you to be my girlfriend. Èwo ni girlfriend? Èwo ni friend tó wà ńbẹ̀? Daddy ṣe bí. Àsọ̀rẹ́ rárá kì í ṣe ọlọ́rẹ̀ dé. Mo fẹ́ kọ́ ọmọ inú mi ni. Mo fẹ́ gbójú ajé kó sọ kí n sọ tí mo fẹ́ fẹ́ sílé ni. Bá ti fẹ́ sílé yóò jẹ́ ìyá tiẹ̀ kéke. Á jẹ́ ìyá ẹ̀ kéke. Daddy ẹ má gbé yẹn wá o. Má gbé kí ni wá? Ìyá kékeré ibi tí báwo. Ọba ni mo fẹ́ yàwó ni. Onírànù. Kò sí wàhálà ń gbà yẹn. Ìyẹn ò ní kó kọ́ mi. Mo fẹ́ fẹ́ ọ níyàwó. Léèbó. Ó yá sọ. I want you to be my wife. Ó yá ẹ sọ kí n gbọ́. O ti ẹnu ẹ̀ ya ọmọ tó lẹ́yọ ìyẹn ogun. Daddy ẹ má bẹ̀rẹ̀ nìyẹn jàre. Ogun ṣé lè ránṣẹ́ ni àbọ̀npa àlè ní ọ́ni. Ọmọ wí lẹ́yọ kọ̀ọ̀kan ni lèyìn ó ṣe mọ nǹkan. Ọpọlọ ti lọ. Ó yá. I want you to be my wife. Wife. Ó yá ẹ dà papọ̀. My wife.
ẹ dà papọ̀. I want see Daddy. see my wife. Kí lẹ̀ ń sọ? I want you to be. I want you be. Oh, Daddy mi à. O lè jèrè ọkàn tó rún mú orí ibú tí ìbá ṣe bí tí àṣeyọrí tí mò ń wá irú ẹ̀ ní gbèjọ́ kò pé ọmọ kan léèbò ni ọ̀ya. I want you to be my wife. My wife. Mo ti sọ. Ọ̀ya. Mo gẹ́ẹ̀tì yàrá ya ẹ̀. Mo gẹ́ẹ̀tì ẹ̀ dànù. Ọ̀ya sọ ti gbọ́. I want Bibi. I want you to be my wife. Kì í ṣe bíbí o. Tẹ́ bá ní bíbí á fi ń ṣe yẹ̀yẹ́ o. I want you to be my wife. Ọ̀ya, my wife. My wife. Ẹ̀mí ilé ọ̀rọ̀ Mọ́gàjí. ẹ̀mí ilé mi. Bàbá Mọ́gàjí. Èmi lọ́jọ́. Ọ̀gá rẹ̀ láyé. Ọlọ́wọ́ tẹ́ ká wá bí ẹ kárọ̀ ní ìjọ. Sórí bó ṣe kọ́ mi léèbó yìí tó bá ti yá oúnjẹ ọmọ. Èmi náà sọ bẹ́ẹ̀ náà torí ìmúra ẹni yìí ó yàtọ̀. Àbẹ́yìn kan ní. Ọ̀fọ̀ fún mi. Ṣé ìgbà yìí kúrò ìgò yẹn gan-an? Ọmọ múgò mi. Mo fọ́ fún. Ọmọ múgò mi. Mo fọ́ fún. Ọ̀rọ̀ ọ̀rùn mi. Mo rí. Ọ̀rí pa. Mo rí pàpà. Orí gò mí náà. Daddy mo rí. Orí gò mí náà. Emily. Bàbá Mọ́gàjí. Emily ọmọ bàbá Mọ́gàjí onírànù. Ọmọ akẹ́. Bọ́ọ̀ ni tí mo ní kó ṣe. Mo ti parí. Kárí. Ọya wọlé lọ. Okay. Ìwà àbọ̀lé. Okay. Ìtúwà. Kárí. Àti kéèbù báyìí. Béèyàn bá kéèbù, ìgbésí ayé ẹ̀ gbọ́dọ̀ yí padà rí. Kí wàá ṣe practice yẹn. Practice make learning perfectly. Mo fẹ́ fẹ́ ọ English yẹn, mo fẹ́ fẹ́ ọ. Mo fẹ́ràn rẹ ni o. Mo fẹ́ràn rẹ. I love you. I love you. Mo get you. Now showing on Roger Cinewall. Àkókò mọ̀ tí máa ń múnú lé. Ó ti ẹ̀bọ́n tà kí n tètè dá gbogbo ìbò tí mo kọ́lẹ̀. Kí n fi fèsì ẹ̀. Kò sí bẹ̀rù mọ́ báyìí kò dẹ̀ sí. Kò sí bẹ̀rù kò sójú. Kíkọ́ ni mímọ̀. Bá ti bọ́ tà báyìí máa sọ fún mi. I love you. Júmi! Ọ̀rọ̀ bọ̀ tí ẹ ní gbégbéjé. Bàbá Mọ́gàjí ṣé ọ̀rẹ́ yìí ṣá? Ọ̀rẹ́ yẹ kó fi mí díwọ̀n. Ọ̀rẹ́ yẹ. Ẹjọ́ kí lè ṣe ní ìbàdàn àkùtẹ́ mú yọ̀tẹ̀ sẹ́fà tí bá ṣubú ńkọ́? Ẹjọ́ bá ṣubú ó dìde ni. Bọ́ bá ti ṣubú kò dìde ni. Bọ́ bá ṣubú kò dìde ni. It's the mistake is the. Ẹgbẹ́nu yín sọ ohun èyí náà lè máa jẹ́ ká máa bú yín kí ló dé náà? Bọ́ bá bú mi èmi náà bú ọ. Oníwọ̀n tòwòtò láàárọ̀ kùtùkùtù. Bó o bá bú mi èmi náà bú ọ ni. Sọ gbọ́rọ̀ bọ̀ kò sí jà bẹ́ẹ̀. Wá pè mí lọ́rọ̀ bọ̀ èwo ni ebú wèrè ewo tẹ̀lé yọ̀rọ̀ sí mi lára kí ló dé? Èmi ló náwó sí. Sọ gbádùn kan tó wọ pinafọ́. Pinafọ́ ò lẹ́kọ̀ọ́ mẹ́mẹ́rin tí wọ́n bá má bá mi rojọ́ ṣe ó ṣàwọn kùtù tó wàá bu yín sọ wọn ọmọdé rẹ̀ ó bá jẹ́ kò mọ̀ ọ́ sọ. Bọ́ o bú mi èmi náà bú ọ ni. Èmi kò fọ́fọ́ mi ìfọ́fọ́ ìwọ kọ́ mọ̀ wá. Kùtùtù wọn ní sọ́jọ́ sí àwọn ajú mi. Ìwọ kọ́ mọ̀ wá. Orí ò pé mo bọ́ ẹ rí. Diot ọmọ ìgbà tí ọ̀rọ̀ bọ́ wà ní primary 4 pinafọ́. Gbogbo ìyá ìtàn nìyẹn. Júmi ló máa dán mọ́ yín lọ́wọ́ Diot. Òun náà pẹ́ bọ́ tàbá ẹ̀. Orí mi rán láyé kàtìkàtì. I love you. I want to be wife. Rádaràdá. Júmi. Sọ́ọ̀sẹ̀ wẹ̀ ni. Ẹni gbé. Ọmọ ní sọ́ọ̀sẹ̀ wẹ̀ tán ni. Ṣé rómi lórí mi ni? Àbẹ̀ rómi lára mi? Ọ̀dà má bínú.
má bínú a sì má bínú ọ̀rọ̀ iná àná tí ó tàn iná tí ó tàn ọ̀rọ̀ àwọn NEPA. Iná tí ó tàn ṣẹ́yìn ní NEPA. Sórí bó ṣe dé lánàá tí tèmi ń gbọ́hùn rẹ̀ torí ẹ̀ mo fi bọ́ ta tí mo fi bọ́ sí ẹ̀kọ́ ẹnu pásẹ́jì pé ohun ẹ̀ mo ti gbọ́ yìí o ọlọ́run má jẹ́ akárí kò sí dáadáa ọmọ tí ì fa wàhálà tí ì fa àjàgbọ̀n. láì ṣe kókó ẹgbóhùn yẹn bọ́ta. Torí ẹ ní. tíyàn bá bímọ tuntun nù ilé tíyàn bá ti gbóhùn ẹ bẹ́ẹ̀ àwọn ọmọọṣẹ́ bímọ bẹ́ẹ̀ ni ò tí bímọ rẹ wọn náà kí ló ṣe ọmọ yẹn o ṣé mo jẹ́ bébì. ọ̀dà má bínú mo fẹ́ rí ẹ fọ́rọ̀ kan ni. lẹ́fẹ̀ẹ́ rí mi fún. sórí ìwọ ni mò ń dóde mi. kí ló dé mo jẹ́ lówó ẹ̀. ìwọ nìkan ló kì í jẹ owó. ṣé tẹ bá lóde. oúnjẹ wa gbálẹ̀ ò kì í jẹ owó náà gbogbo owó kankan ló ń jẹ. ló ṣe yín ẹ sọ̀kalẹ̀. so ti lu mú ni. no wọ́n ṣe rí mi ni. ọ̀dà má bínú ọ̀rọ̀ kan ni mo fẹ́ sọ fún ọ. kí ni. ó ti ń gbé mi inú tipẹ́. sórí kí ló ṣẹlẹ̀. mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. ọ̀rọ̀ kí ni. ṣé ẹ lè sọ̀rọ̀ ni. I love you. ẹni pé. I love you. ẹ pẹ̀lẹ́. ọfọ fẹ́ ìbò mi. ó tún kẹ́ ọkọ o. kì í ṣe yẹn nìkan ni mo fẹ́ sọ. èyí tí mo kọ́kọ́ sọ yìí. èyí tí mo kọ́kọ́ sọ yìí. òun ni mo fẹ́ tún sọ. I love you. ẹni pé. I love you. ìkejì wọn kọ́. o ti kọ́kọ́ gbọ́ ta kọ́kọ́ sórí ìkejì ṣé èèyàn wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. èmi máa ṣe mo ń bùgàrì mo ń wọ̀ṣàpù ni. ẹ ń bùgà. kẹ́yìn ní fáǹsì. lórí ìdí ẹ náà ni lórí ìdí ẹ jẹ́ kí n sọ èyí tó kù. IB. Ṣédéńdé. No, mo gbọ́ IB bóyá ẹ fẹ́ pè tán IB bìdéńdé. Ìbẹ̀rẹ̀ èbó tí mo fẹ́ sọ ni. Òyìnbó lẹ fẹ́ sọ. Ó sì gùn. Ó sì gùn. Lọ́wọ́ àjọ Báíbù bẹ́ẹ̀. IB. Ọlọ́run o. Olórí ibú mà lẹ́mi lé o. Ní sùúrù. Olórí ibú lẹ́mi. Mo ní kó má jẹ́ kéèbó yìí ogun. Ogun. Ìfọ̀mọ́ lè wá jẹ́ kó òyìnbó yẹn gún àbí. Mi lé ni. Nǹkan tẹ́ fẹ́ sọ ni pé you want me to be your wife. Yes, ohun tí mo yes, I do. Yes, I do. Ohun tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ wà ń kọ́ọ̀tù ni. Ẹyẹ wo ó tẹ̀ ti ẹ wo ṣe é pé látàárọ̀ nǹkan tẹ́ ń sọ yóò dàbí ìbéèrè ni. Èmi náà wá ní nǹkan tí fẹ́ bí yín. Ṣé mo lè béèrè? Yes. Ẹ má bínú o, kí tó fi ń pè mí bàbá Mọ́gàjì. Ọlọ́mọ mu wa. Bọ́lọ̀ bá gbé èèyàn sípò, kọ́mọ̀ sì gbéraga ni. Èmi ni mo jẹ́ Mọ́gàjì inú ilé yìí àti gbogbo àdúgbò yìí. Mọ́gàjì ni wọ́n ń pè mí. Tagbolé yín ńkọ́? Ṣé ẹ̀yin lẹ jẹ́ ti bàbí àwọn tó jù yín? Bàbá Adéjú ló jẹ tibẹ̀ hùn. Ẹni yẹn jù yín lọ. Àwọn gan bá lé ilé. So ẹ ní àgbà ńlé ẹ wá ń ṣe láǹgbàlàǹgbà nílé onílé ẹ má bínú mi nǹkan tí mo mí nǹkan gan nìyẹn ẹ má bínú mo fẹ́ béèrè nǹkan mi o. Fẹ́ béèrè. Ṣé kí n béèrè? Ẹ súnmọ́ bíi àrùn sáfàrà àgbà tẹ́ fẹ́ sọ pé I love you ẹ súnmọ́ mi ni ẹ má yẹ kí wèrè ṣe yín ẹ má bínú ẹ ti jẹun láàárọ̀ yìí. Mo ti jẹun. Ẹ ti jẹun. Mo ti mẹ́bà. Mo ti mẹ́bà. Ẹ pẹ̀lẹ́. Mo ti mẹ́bà. Ẹ ti mú nǹkan sí. Kò ń ṣe bí omi o. Mo ti mú mára yá. Ẹni pé. Mo ti mú mára yá sí. Ó hàn náà ó hàn pé tí mo mára yá ó wá jẹ́ kọ́pọlọ yín máa lọ́pọ̀ yẹ kó rí yín pé ó jẹ́ kí fún yín máa ṣe ràìràì kó máa ṣe ràdàràdà ẹ wá dàbí afọ́fun gbé mu. Kí ló dé? Inú mi ìbú yín mi ìbú. Torí ìwọ nìkan ni mo fá fún ni o. Gbogbo èmi làwọn aládàáda olóbùkú àwọn ọmọ òsì àwọn búfálò
gbogbo àwọn búfálò àwọn wèrè ọmọ ọ̀rọ̀bọ̀n àwọn oṣolóṣì ni o oṣọmọ ọ̀ranù tí ṣàṣẹ́wó kiri ni o mo fọ́ fún ọ̀pá o lè má sanwó lé ọdún 4 bó ṣe wà yìí. Bàbá Mọ́gàjì mo ń gbọ́. ẹ̀yin náà sọ ń sìn ẹni torí pé mo máa ń lọ jẹ́jẹ́ mo máa ń bọ̀ ẹ láwọn ọmọ tẹ kálẹ̀ yẹn àwọn búfálò gbogbo wọn náà burú. àwọn dọ̀rísì. ṣé àwọn ọmọ yẹn wọn ya wèrè tó mi. ṣé àwọn ọmọ yẹn wà láì wọn kéré sí tèmi. èmi mú ìwà yín ní kọ́ ní mi ìgbádùn ju. nínú ẹ̀dùn ẹ̀dùn náà wọ́n bá yín kọ ẹ̀ parẹ́ wọ́n ń gbé yín níbẹ̀ padà ṣé ẹ ya wèrè lórí yín burú ni. ẹ wo wèrè wà lórí mi gidi o ṣé mo yẹn máa lọ tí mo máa ń bọ̀ yẹn mi ìgbádùn o. Àbámọ́gàjì kú mi ìgbádùn o. Ó sì kì í. Nǹkan kò ṣe mí àmọ́ nǹkan jẹun lórí mi ìgbádùn. Ẹ wá lanu gbàgà ṣé ẹ ṣe rí mi nínú ìlànà àbẹ̀ṣẹ̀ rí mi ń jẹta. Ẹ wọ́n sọ pé I want to IBB ẹni pé tiẹ̀ ẹ ponú. Ẹ ponú. Ẹ fẹ́ tó sí ẹ̀tún mọ́ ìbò sọ wọ́n tún kọ́ inú ẹ̀tún gbé ẹ̀tún mọ́ ẹgbẹ́ sọ. Emily ló kọ́ báyìí. Torí ẹ̀ náà Emily lọ́lọ́ jẹ́ kí òbógún torí ẹ̀ náà mo sì fi ń fa wàhálà. Ṣẹ́rí Báyọ̀lá jẹ yín. Chief Tenant. Bẹ́ẹ̀ ni mo pè mọ́ yín torí tẹ́jọ́ máa ń tí ẹ bá ti pẹ́ ńlẹ́ ọmọ ń bálájọ bìrì. Chief Tenant Báyọ̀lá jẹ yín. Mo ti yọ Mọ́gàjì kúrò bẹ́ẹ̀ o Chief Tenant níyàn. Wọ́n ní tí yàn bá ti pẹ́ ńlẹ́ ọmọ ń bálájọ bìrì ẹ ti ń bálájọ bí o. Ẹ ti ń bálájọ bí o. Yumi mo nífẹ̀ẹ́ ni o. Ìfẹ́ ta ni? Mo nífẹ̀ẹ́ ni o. Ìfẹ́ ta ni? Màá yọ okùn ẹkùn sí. Okùn ta ni? Màá yọ okùn. Ṣé mo jẹ yín lọ́wọ́? Léèmí náà. Màá ní káwọn bọ́ọ̀sì kan wá bá mi nà yín. Kí ni? Wọ́n máa ṣìyà fún yín jẹ. Ó yẹ gbádùn o, àwọn wíta ìwé wa mú kó ẹ kàn mójú. Ṣé nítorí tiẹ̀ náà ni? Orí ta ni? Ṣé nítorí tiẹ̀ ni mo fi? Ṣé mo dé gòrí lójú ẹ ni? Abẹ́wò wèrè gan. Wọ́n láti yín nìyẹn. Èmi wèrè gan. Ẹni tó ṣe é. Sọ́jà fáìlì ó jẹ̀ dá. Kí ló ṣe ọ́? Ẹ̀ẹ́dùnú. Mo torí pé ọmọ lọ jẹ́jẹ́ òun mọ̀ fi pọ̀ lé. Mo lè fún òwe. Ìwé bo? Ìwé kíni? Ìwé ta ni? Ẹ máa fẹ́ mi ìwé. Máa fún àwẹ̀ tó máa gbé jáde. Àpọ́nlé tí màmá fún ọ, àpọ́nlé tí màmá fún ọ máa ní. Ẹ dáná, ẹlẹ́ máa fún mi ìwé àbíkílẹ̀ wí. Ṣé ẹ̀yin lálọ́ọ̀dù ni? Tani? Ṣé ẹ̀yin lálọ́ọ̀dù ni? Tani lálọ́ọ̀dù? Tani lálọ́ọ̀dù? Tani lálọ́ọ̀dù? Ọ̀yà ni yín. Àgbà ọmọdé ìṣẹ́ríwọ̀ náà. Ọmọdé ìṣẹ́ríwọ̀ náà. Ọ̀yà ṣe rí. Tani? Ẹ wò, báyọ̀ ayé yín. Ṣé bá tún dá mi dúró? Bẹ́ẹ̀ sọ burúkú ọba ìlẹ́yìn. Ọba kó wá pàdé. Fine. Fine. Ó ti ẹ̀ dá. Ọ̀rọ̀ máa dáa jù ọ lọ. Láyà bí búfálò. Láyà. Tún fresh. Fresh. Bí ọ̀rọ̀ bọ̀. Idiot. Kíni mo ṣe kí ló burú mbẹ̀? Mo ṣe I love you. Ó ní ọ̀sán tí mo fi kọ́. Mọ́ra ẹlẹ́ẹ̀kejì tí mo lè sọ ǹbẹ̀ mistake ti wá. Kì í ṣe mi mo rí, kì í ṣe mi gangan ni mo lẹ́bi. Olóògbé ọmọ Emily òṣìṣì yẹn ni. Ibẹ̀ mo sì gbìyànjú mo ní I be with IBB. I be with you. I be with IBB wife. Ṣé try ni? Èèyàn kan ní olè ká kankan. Wọ́n ṣe gbèrágó orí ibú. Torí ẹ̀ mo fi lọ mọ agbádá tó ó tún lé lóṣù méjì tí mo ti wọ̀. Mo lọ mọ agbádá mo yọ gò. Èwo ni wèrè olórí burúkú? Tọ́wọ́ sàkó òsì. Àwọn ọmọ tá àfojúlẹ̀ gan fún tí wọ́n fọ́ fún wa gan àfojúlẹ̀ fún. Ààrẹ di orí burúkú ọ̀sọ́ rẹ̀ di pátápátá. Ilẹ̀ ẹ̀kọ́ tó sọ mẹ́nu ọ̀nà ilé ẹ̀. Ìbá ilẹ̀ ẹ̀kọ́ tó sọ mẹ́nu ọ̀nà ilé ẹ̀. Idiot. Ọkọ ọgbẹ̀rí ni. Sọ́wọ́ pé wọ́n nìkan ni. Sọ́wọ́ mọ̀ pé ìwọ nìkan ni. Sọ́wọ́ pé ọsẹ pè ní. Mo sọ fún ọ, mo ní ìfẹ́ wàhálà. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ wo. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé kò yé tẹ̀lé wa bọ̀ má tẹ̀lé. Mo sọ fún èsì gbàgbà pé kò má tẹ̀lé wa. Mi ò fẹ́ hàn fún wá ṣèyàn kankan o. Bẹ́ẹ̀ kí ọkọ̀ wa máa yọnu sí mi bí ilá. Dọ̀rísì èmi lè mi yọnu sí ọdún yìí.